was not intentional. I didn't really go to me back on just know me. You animals just know me. Just know. Jesus Christ. What they really quota. Happy so long. Won't go faintly. I don't carry one. Hey, do. Honestly, my mom got to be my daddy. You more. You more way. I just came up work on the child day. Cover. They booty. They be doing. Bolon she saved me. Okay. 30 seconds. To my car or lay. Lawa koja fee. Maybe leg bearing to my wall leg bear Virginia. Earing lag on you. I am me ja. The motor by Shake Bay Orient. Apollo me by for that. Oh, my Jesus Christ. And you know what happened. Oh, my Jesus. You know what happened. What happened, sir? In your cage. Any conscience continue saying. Jesus Christ. Alina. Second day. The second day of your own miraculous escape. Your intuition. Intuitive escape. When you come carry on, come along. Or down out of his house. Jesus. Amen, soldier. So more. Be our people and shake our band here. Once you carry on, now she could. Oh, Jesus Christ. Can you move on there? Kale mi lo basi ala. Bẹ́ẹ̀ni sá. Music yẹn a máa dùn. A máa dùn lọ. Bẹ́ẹ̀ mi mọ nǹkan tó lè ṣẹlẹ̀. Wọ́n ṣe kó bọ̀ wá síbẹ̀. Wọ́n á kó bọ̀ wá. I don't know what could be. Bóyá ẹ máa lu igbe láti disappear kúrò níbẹ̀. Ẹ gbọ́ wọn Yorùbá. Tọ́lá àti Dàmájì. Olólìdò àgbà yẹn. Olólìdò Yorùbá man. You don't know what go happen. You get juju. I not get juju. So you can see that Ọlọ́run náà ni. Ọlọ́run ló ti so ṣe. Ọlọ́run ni. Ìdòwú tó jábọ́ sómi níjọ́sí. Ọlọ́run ti jẹ́ kó já sínú ogun Nigerian military coup. Bẹ̀bẹ̀ ń gbọ́ àyẹ̀ṣẹ́ wọn. Ọlọ́run tó yọ. Òun láwọn rẹ̀ tó pọ̀. Christian so to say, Muslim so to say, èyí tí ó ṣe kankan. And Apola King and high places. Sometimes we have discuss. One answer we dey come take pe. Because I didn't feel that and I was so curious. Inquisitive. I kill it. Yeah. Influence in Kopa. So much influence me. So join Reformed Ogboni Fraternity. Okay. So, I want them to influence me. We're influencing our socialite friends. Then. It's another very lovely, wonderful day. Today, Friday, the 22nd day of the month of February, year 2024, as we meet a very iconic man, a legend in his own right, a man of impeccable achievements in music industry and in the gospel work of our Lord Jesus Christ. Yes, we were in Ibadan for 3 days trying to reach out to him in Badeku town, because his name is very synonymous with Badeku. Along Ibadan Ife Road is a town that is known for a lot of good things, especially when this man brought the gospel of Jesus Christ to the town. But unfortunately, he was in Lagos to attend to a whole lot of other activities that need his attention. At 85, he's still agile, very visionary, very strategic, and he has a lot to offer. Just 2 weeks ago, he released a book, and that was February 15th. The book was launched, and it's a very powerful book titled Preserved for a Purpose. And it's a compendium of activities in his life, from cradle to stardom and to Christendom and to this age. Yes, we are talking about no other person than the famously known Apola King turned clergy. That is Reverend Idowu Animasawun. He used to be the man that was in the society in those days. His music was everywhere. You know, one of the songs is Emma Rocky. Emma Rocky. You know, there are a lot of songs he has released, and most of them are just there. You can find them on the YouTube. We are very happy to meet him in Lagos when we came in from Ibadan today, and he gave us time. We want to thank his staffs, his PAs, and everybody. Our babawa no la jokoti babawa erujeje ninu orin kiko ṣùgbọ́n tó ti wá jẹ́ àgbàlagbà nínú iṣẹ́ ìgbàgbọ́ ní ìlú Badeku ní Ọ̀yọ́ tí ó jìnnà sí Ìbàdàn lọ́nà Ìbàdàn Ifẹ̀. Àwọn babawa náà ni babawa baba Idowu Animasawun. Àwọn ni wọ́n pè ní Apola King ní ayé ìgbàun, nígbà tí wọ́n kọrin tí ìgboro sì ń jẹ́ ìgboro ní Nàìjíríà. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó yá tó pẹ́ díẹ̀ Jésù pè wọ́n. Níbẹ̀ náà tí wá dá ìjọ sílẹ̀ nílùú Badeku, wọ́n mọ̀ wọ́n Badeku kan, baba Idowu Animasawun kan. Láìpẹ́ yìí ni wọ́n wá gbé ìwé kan jáde, èyí tó sọ̀rọ̀ nípa ìgbésí ayé wọn tó ń pè ní Preserve for a Purpose. Ìwé náà làwọn èèyàn wá ń béèrè fún sí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló kún sínú ìwé náà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa orin jùjú, nípa bí Nàìjíríà ṣe rí ní ìgbà ayé titi wọn, bí àwùjọ ṣe rí láti ìgbà ayé títí di àsìkò yìí, bí wọ́n ṣe bí wọn, ìpín tí wọ́n yàn láti ọ̀run wá, bí Ọlọ́run ṣe gbé iṣẹ́ orin lé wọn lọ́wọ́, bí Ọlọ́run ṣe tún fi ọwọ́ agbára mú wọn sínú iṣẹ́ ìrere èyí tí wọ́n gbé dání tó ń dẹ̀ ti fi tú ọ̀pọ̀lọpọ̀ èèyàn sílẹ̀. A dúpẹ́ ní Ọlọ́run pé àwọn bàbá wa wà jù wá. A ó máa sọ interview ní èdè Gẹ̀ẹ́sì àti ní èdè tiwantiwa kó bá lè yé gbogbo àwọn ọmọ Yorùbá ní diaspora àti ní ilé lóko àtìlẹ́yìn òde. Bàbá wa ẹ káàbọ̀ sà, ẹ ṣeun, ẹ kú ìyẹnì sísà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo ògo jẹ́ ti Jésù Kristo Olúwa wa. A gbọ́ nípa ìwé yìí ní tẹ́ ẹ ṣe gbé jáde sá, Preserve for a Purpose. Àwa ni pé a gbọ́dọ̀ sọ̀rọ̀ torí pé ẹ ti ń sọ̀rọ̀ nípa ìwé yìí tipẹ́tipẹ́. Kódà ẹ sọ fún wa nígbà kan tá a pàdé nílùú Badeku, ẹ ní wípé ìyàwó yín tó jèrè ọkàn yín padà, tó yẹ pé Ọlọ́run pè ní ọdún 2018 ló ń bẹ̀rẹ̀ iṣẹ́ náà, tó ní wọ́n gbọ́dọ̀ fi ìtàn ayé yín kọ́ ṣe múvì, pé ẹ fẹ́ ṣe ìwé. Báwo ni ẹ ṣe wá rí energy láti ṣe, because you are just 85 years àdẹ̀wò pé àgbà ti dé, ṣùgbọ́n nípa bẹ́ẹ̀ ẹ sì tún rí òye ẹ sì ń ṣe. Ìgbà wo ni ẹ bẹ̀rẹ̀ ìwé náà, báwo lẹ ṣe kójọ, báwo lẹ ṣe wá di odidi sà? Bàbá ní ká sọ̀rọ̀ owó yìí, wọ́n sọ pé ó gbà mí tó ọdún mẹ́sàn-án láti kọ́. Ìgbà tí mo ṣe my second gospel album tí mo pè ní From Darkness to Light. From Darkness to Light, láti inú òkùnkùn sínú ìmọ́lẹ̀. Bẹ́ẹ̀ni, ní 1990. Ní ìyàwó mi tó ti dolóògbé ti bẹ̀rẹ̀ sí mọ́tò àìdíà yẹn wípé that very track because track yẹn ó wà testimonial ó wà bí ẹ̀rí bí ìjẹ́rìsí agbára Ọlọ́run àṣẹlẹ̀ pé òun wà into Christian movies. Wọ́n mú tàdé ẹ̀ wípé ìbá dáa kí a follow trend ìwé yẹn sorry album yẹn bí ká ṣe sínú movie ká lè tó ń ṣe ìwé ẹ̀ but gbogbo time yẹn I was very busy. Invitations to speak here and there. Káàkiri ní Nàìjíríà àti lókè òkun ní ó tiẹ̀ jẹ́ kí n ráyè ṣújà gbogbo àjẹ́ àtòhùn mo wà yẹn ó wù mí láti ṣe but kò sí time. Kò sásìkò. Kò sásìkò. Ọ̀gá. So nígbà tó wá tó bí ọdún mẹ́sàn-án sẹ́yìn sí i. Ó tún wá di àyàn padà pé wọ́n tún gbé ìtàn yín wá. Mo ní òkè ẹ jẹ́ ká try ẹ̀ wò torí kò ń dẹ̀ wà nù list he was a Christian dramatist, was a director tó ti ṣe oríṣiríṣi kìíní fún ara oríṣiríṣi àwọn Christian drama fún ara. Àwọn eré oríìtage Kristẹni. I didn't want when okay when I go over say call script obviously call scripts in there but along the line was sick sickness is poor poor kò wá ní agbára láti kọ scripts yẹn kó tó wá di pé ó sùn nínú Olúwa ní ọdún 2018. Wow. That was about 6 years from now. So nígbà tó kú yẹn ṣe mọ̀ it's not a good thing pé kí ìyàwó èèyàn kú. Bẹ́ẹ̀ni iṣẹ́ kan tó dáa olùrànlọ́wọ́ èèyàn alábàáfẹ́. Tá a ti wà fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. As a matter of fact, man, so far you pay look. O man that you kọ́kọ́ kú ṣáájú ìyàwó. Ẹ̀yin lẹ ń sọ yẹn fáwọn èèyàn. Àwọn mi fi ìpò yẹ kí ìyàwó kọ́kọ́ lọ kọ́kọ́ lè ṣe bàbá fáwọn ọmọ. Ìyá tó bá tó yà á ṣe ìyá fáwọn ọmọ. Àti pé ṣe mọ̀, ó easy fóbìnrin láti manage rẹ̀. That is the truth. It's not easy for a man to manage himself. Anyway, mo ti máa ń sọ fún mi pé wẹ́ẹ́ tí n bá kú o báyìí ní kẹsì bí ní kẹsì mi sí wa. Láì mọ̀ bí ọjọ́ pọ̀ fún yín láti lò lórí ilé ayé. Àdúgbò mi ò tiẹ̀ ka ọ̀rọ̀ kú sí nǹkan kan. Kò ga o. Bó o bá ro ọ̀rọ̀ kú wàá kú bó o bá ro ọ̀rọ̀ kú wàá kú so I take it so simple. Anyway, kò ga o. She died. Ó dẹ̀ ti ń kọ́ script yẹn lọ. Èmi ò dẹ̀ mọ script kọ. So okay tá a bá tẹ̀lé lè kọ script kakoko kan ní ìwé ìwé yẹn náà mo ti ń kọ díẹ̀díẹ̀ kó tó di pé ìyàwó mi dolóògbé. Sọ̀rọ̀ tó wá dolóògbé yẹn mo kọ́kọ́ wá tún resume ẹ̀ padà máa bẹ̀rẹ̀ sí kọ bọ̀ síbẹ̀ náà. You know, oríṣiríṣi wàásù bí wàá sọ̀rọ̀ Ọlọ́run bí lórí pápá so kò tún jẹ́ kí n ráyè tí n bá kọ́ débi kan máa gbé adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé by last year I was able to stabilize Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́ láti parí ẹ̀ àti láti tẹ̀ jáde. Láti tẹ̀ jáde pé káyé rí i pé ìwé yẹn náà rèé o ti ìwé ìtàn ìgbésí ayé bàbá Reverend Idowu Animasawun ọ̀gá o wọ́n ní ọ̀rọ̀ pọ̀ ní ìkọ́bọ̀ but báwo táwọn fi kọ́ báyìí làwọn ń wá kiri àwọn ìpèníjà ò lè rí yàtọ̀ sí pé ìyàwó yín wọ́n ṣáájú wọn lọ pé ẹ̀yin ó wá di pé ẹ̀yin lẹ́ ń ṣe bàbá lẹ́ ń ṣe ìyá fáwọn ọmọ àwọn ìpèníjà ò lè tún rí kẹ́ tó kó ìwé ìjọ torí pé ìwé yìí ó kún fún ọgbọ́n èmi ti ráwọn ọgbọ́n kan bẹ́ẹ̀ tó yẹ pé ẹ̀rù bà mí. Láti kójọ mo láti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ súnmọ́ na this February mo ti wọ 86. And ìtàn tí wọ́n lè fẹ́ sọ láti fún tó máa describe life láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí dé 86 years. Yàn ṣe ọjọ́ kékeré ṣe wọ́n kékeré o. Olúwa fún mi ní àwọn oore ọ̀fẹ́ kan tó yẹ pé àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ní the 50s, the 40s, wọ́n ṣe rántí wọn dáadáa even up to now. Wọ́n ní ìgbà tẹ̀tẹ̀ ń pe àwọn tẹ́jọ́ ṣe léèwé bí ọ̀pọ̀pọ̀ ti gbàgbé ẹni tó ń sọ bí ṣóò rántí léyìí ni ṣóò rántí léyìí ni. Mo ṣèlérí kan ní ìjọ ònìyàn o. I put him pastor, or not the pastor, and say, Joel Kayode. Mo ń bí ní Jẹ́ta Òde. Mo ní ìjọ tiẹ̀ lọ tí orúkọ tíṣà tó kọ́ wa ní standard 3. Lóòrùn rántí wọn o. Ìgbàgbé ṣe wọ́n. Ó tún pẹ́ ní kejì Ẹ̀sìkáyà Adálé wọn. Ìjọ rántí tíṣà tó kọ́ wa ní standard 4. Olówó rántí wọn òun sì rántí gbogbo wọn. Ẹ dẹ̀ ṣe rántí gbogbo. Gbogbo characteristic wọn everything. Mannerism wọn gbogbo ìwà sí wọn àṣìṣe wọn. Some of them wà nù wẹ̀. Bí wọ́n ṣe kọ́ wa bí wọ́n ṣe fi ọkàn ṣiṣẹ́ yẹn bí wọ́n ṣe mú abẹ́ ọmọ. Then láti get àwọn photographs mi. Tó ti pẹ́. I followed graduate life in 1966, 67. Mo láti make contacts láti get one. Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́ mo rí àwọn tí lára àwọn ọmọọṣẹ́ mi tí wọ́n ṣì ní lọ́wọ́. So irú ìwé ìsìn kì í ṣe pé èmi nìkan ni mo kàn jókòó tí mo ń dákọ́. Mo láti pè ọ̀kan tó jẹ́ sójà. Mo bá sójà ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni sà, nígbà yẹn. So it's a combination of so many contributions from so many people from different walks of life. So mo láti gather àwọn information yẹn. Ẹgbẹ́ ìdájọ́ kójọ àkójọpọ̀. À ń ṣe mọ̀ at this age náà ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n tún lè bí wọ́n ti kú. Ṣé àṣírí kankan náà tó wà nù wọn bí àwọn méjì tí mo dárúkọ yìí. Ó ṣì wà láyé. Ohun tí mò ń sọ ni pé iṣẹ́ ńlá ni láti gba information káàkiri then láti verify àwọn the authenticity of that information. Àwọn ẹwà àwọn àwòrán àràǹbarà níbí báyìí àwọn míì 1969 ẹwùrán bàbá àwọn míì 1972 àwọn míì 1973 àwọn míì 1973 74 75 76 wo bí bàbá ṣe rí performing at the Lagos University Teaching Hospital at the convocation of our first set of medical doctors in 1967. Ben. Members of Lisa V Brothers Band 1973, àwọn báńdì yìí ni ẹ̀ ń gbà yẹn. Idowu Animasawun with late Dele Lebi, the solo guitarist of Lisa V Brothers Band 1973. Idowu Animasawun and his band performing at Porchester Hall, London. Porchester Hall, London 1974. Members of Lisa V Brothers in 1976. Idowu Animasawun and the Lisa V Brothers Band International performing at St. Pancras Hall, London. That is, I think, 78 near. 74. 74, okay. At Mapo registry, June 1982. Mommy arrived at Mapo. By way, they delay. Ben. At Mapo registry, June 1983 again. Oríṣiríṣi àwọn picture téèyàn ò lè rí àtàwọn ìtàn téèyàn ò lè gbọ́. Ìjọba ò lè ṣe feel. Ó dé ìgbà kan tí mo wá bá yín ní Badeku tí mo bèrè nípa ìgbésí ayé internet ti gbénu barak. Àwọn kan tó ju yín rí bí Nigerian coup, àwọn coup tó ṣẹlẹ̀ bó ṣe kù díẹ̀ kò ka yín mọ́ barak kò pa yín tí ẹ̀mí sọ wípé gbéra. Ẹ̀rọ náà ni mo ṣe pé ìwé yìí ní Preserved for your Purpose. Ìkọ́kọ́ ṣẹlẹ̀ ní 1954 wọ́n ní standard 3. Tíṣà mi ni Mr. Awoleye. Ní àkókò yẹn ní St. John's School, yes sir, Grand School Water, wọ́n kọ́ ilé yẹn bíi gbọ̀ngàn ńlá. Kìnnú language. Àwọn gbọ̀ngàn gbọ́rọ̀. Gbọ̀ngàn ńlá. So classes tó wà nínú gbọ̀ngàn yẹn á tó mẹ́fà tàbí mẹ́jọ. Now, ilẹ̀ ìbá tí ń kàwé ìbútu ni. Now, every Friday, àwọn ọkùnrin from standard 3 to standard 6, a máa lọ sí odò kan ní Ọ̀tà. Wọ́n pe odò yẹn ní Ìjàmìdó. Ìjàmìdó river. Yes. Àwa máa lọ pọnmi wá every Friday. Àwọn obìnrin wọ́n máa lọ sí odò ẹran. Wọ́n máa lọ kó imú ẹlẹ́bọ̀tọ̀, imú màlúù. So every Friday, so àwa gbómi wá. Àwọn obìnrin àwọn gẹ́ẹ̀sì wa wọ́n lọ kó imú màlúù wa. Wọ́n máa fi ṣe ilẹ̀ yẹn torí eruku wọ́n á kọ́kọ́ wẹ̀ tẹ̀ so wọ́n á fi ẹlẹ́bọ̀tọ̀ yẹn wọ́n á fi ṣe against the coming week. Yes sir. So eruku yẹn ò ní fi bẹ́ẹ̀ pọ̀. Now a wá lọ sí Ìjàmìdó yẹn láti lọ pọnmi one standard 3 gbà. A wá ṣeré létí odò Ìjàmìdó yẹn. It was not intentional. Pàtí ń ṣeré yẹn nǹkan kan sì mí bá já sínú omi. Ìjọba ni má ṣe àwọn já sínú omi ń bẹ̀ ọmọ kékeré. Wọ́n já sínú odò yẹn. Jesus Christ. Wọ́n lè rìn pátápátá. Kábíyèsí Ọlọ́run. Wọ́n gbọ́ faintly àwọn èèyàn pariwo ní Ìdòwú Ìdòwú. Honestly mi mọ nǹkan tó tún gbé mi jáde. Mi ò mọ̀. Mi ò mọ̀ wẹ̀. Mo balùwẹ̀ mo ṣe ń wẹ̀ mo ṣe ń lùwẹ̀. I just came up ọkàn ló jáde èdè wọn á ṣe kàwákàwákàwá. Dé èbúté. Dé ibi bèbè odò yẹn bọ́lá ń ṣe sèbù ni. Mumi ẹ gbomi parí. Mo gbé parí ọkàn ṣàpè náà yé ìjọ yìí wọ́n ti wọ́n máa ilé ìwé dáa púpọ̀ wọ́n ti kọ́ wa ní first aid fún nǹkan bí wọ́n sáré ṣe. No, I say go go. But tí o bá sí pé Kábíyèsí Ọlọ́run gbà yẹn ṣe mọ́. Kì bá ti sí ìdòwà ní Marshal lè ní. Jésù. Ohun tí mo sọ ni pé láti school yẹn Ọlọ́run ti ń preserve mi. Preserving him for a purpose. For a purpose. Preserving Reverend Idowu Animasawun for a purpose. Pé ẹja lu omi. Tẹ́lómi ìjálù tí ó dẹ̀ padà wọ́n sínú omi ńlá nǹkan kan dẹ̀ gbé yín padà wá. Ní mọ nǹkan náà ọmọ jáde musa jáde ké. Ọlọ́run nìkan ló lè ṣe. Ṣé irú àwọn ìtàn bẹ́ẹ̀ yẹn ó pọ̀ lóríṣiríṣi tàbí nígbà kan lẹ́kọ̀ọ́ yìí mo ti wà lẹ́kọ̀ọ́ mo dẹ́kọ̀ọ́ 1957 wọ́n á sì kọ́. Wọ́n bẹ̀rẹ̀ secondary school. Nígbà yẹn àwọn bọ́sìs kan wà àwọn ọmọ sì yẹn ò lè mọ̀. àwọn bọ́sìsì mẹ́ta ló wà tó jẹ́ kó standard àwọn mọ́ọ̀lù ẹ̀pọ̀ but àwọn bọ́sìsì mẹ́ta ló wà lẹ́kọ̀ọ́ ìgbà yẹn tí wọ́n máa ń run from island to mainland to Yaba in those days. JN Zappers. GS what? JN Zappers. Oshinawa àti Benson. Àwọn máa ń run transportation lọ sí island mainland. So nígbà yẹn I was already a stenographer. I was a secretary to a company, ACDC and Co. I was what you just stenographer by. Okay. Now nígbà yẹn mo gbé Alago Meji. Ní Yaba. Mo dẹ̀ ṣiṣẹ́ ní Apongbon Street. Ashogbon. Not Apongbon. Ashogbon Street. Company kan wà bẹ́ẹ̀. Wọ́n ṣe export and export. Èmi ni typist wọn. And as a young boy ń gbà yẹn, ó ga o. Màá kúrò nílé ní Alago Méjì, màá lọ sí Èbúté Mẹ́ta junction, màá wọ train kọ́bọ̀ méjì dé Ìdó. So from Ìdó, màá wá fẹsẹ̀ cross Carter Bridge. Carter Bridge kan náà? Yes, Los Island. Náà ọjọ́ mi máa ń bọ̀ láti ibiṣẹ́. Nígbà tí mo láti ibiṣẹ́ ń rọ̀ lẹ́yìn as a young boy, mi kì í fẹ́ jókòó nu bus. Mi máa ń fẹ́ kí n wà lẹ́nu ọ̀nà tailboard yẹn. Ó ti yé mi níbi tí fáyọ̀ máa ń gbà wọlé. Ẹni tó ń gbà wọlé yẹn níbi tí. Why? Mo máa ń láìka atẹ́gùn tó máa ń fẹ́. Ó ti yé mi níbi ẹnu ọ̀nà yẹn. Mo ń bọ̀ láti fi ṣẹ́yìn jẹ́ mo wá dúró sójú ọ̀nà yẹn. Dídúró sẹ́nu ọ̀nà yẹn ìgbọ̀n kan tó wà fún. Mo kàn ká orí wọlé ṣáà ni. Ẹ ká orí wọlé just like that. Kò pé 30 seconds tí mo ká orí wọlé yẹn. Làwa kọjá fíì níbi lẹ́gbẹ̀ẹ́ irin tó máa ń wà lẹ́gbẹ̀ẹ́ bíríjì yẹn. Irin ńlá gan ni o. Àyà mi já. Bí mọ́tò bá ṣe gbé orin gbá ẹni yẹn ni ọpọlọ mi bá fọ́ dànù. Oh my Jesus Christ. And you know what happened? Oh my Jesus. You know what happened? What happened, sir? Njọ́ kejì. Ẹnìkan ṣe nǹkan tí mo ṣe yẹn. Orí ẹ̀dẹ̀ fọ́ sí mi. Jesus Christ. Ó fún mi ńlá. Alina. Second day. The second day of your own miraculous escape. Bẹ́ẹ̀ni. Your intuition, intuitive escape. That if you are home. Can we call it intuitive? I think it was God. It was God. Because I don't know. I just did it. On sharp follow and lever. Oh, Kábíyèsí. So me le nkin wa so. Ngba tí mi ti jẹ nǹkan kan o. Tẹ́ ti mọ̀ pé ma di star. Tí gbogbo ayé ma gbọ́. Oríṣiríṣi ọ̀nà lọ́lọ́run ti gbà láti tọ́jú mi pamọ́ fún irú àkókò ìdá. Mo kò sọ méjì nú ẹ̀ ni. Ìtòkò wa náà àìwá ni. Ẹ mú mọ̀ ṣẹ́rí gbogbo nǹkan tẹ́ ń gbọ́ yìí ẹ̀yin tẹ́ ń gbọ́ bàbá ó kúnjú nǹkan tó ń sọ yẹn lọ́nú ìwé yìí o especially ọ̀rọ̀ títí Jamiu Ido River tí wọ́n já sí yẹn tẹ́ bá ka inú ìwé yìí tẹ́ bá gbọ́ àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá ẹ̀rù Ọlọ́run á bà yín ẹ mọ̀ yín pé àyànfẹ́ ni Idowu Animasawun láti ọ̀run wá ibi tí mọ́tò ti apọ́gbọ̀n yìí náà tó kù díẹ̀ kan forí gbá àwọn dramatic scenes kan náà ṣẹlẹ̀ tí bàbá ò tí là tán bí báyìí ṣùgbọ́n tẹ́ bá ka ìwé yìí tẹ́ bá ka inú ìwé yìí ẹ̀rọ ọlọ́run á bá yín ìkan tẹ̀ wà tẹ́ sọ títí ọ̀dọ̀ rẹ̀ yín tẹ̀ ń gbé ní brigade yes níkẹjà tó yẹ pé ẹ̀kan dédé lọ tó lẹ̀ jẹ́ òkèjì ní coup dé ṣẹlẹ̀ tí wọ́n dẹ̀ há sínú ogun báwo lẹ ṣe mọ̀ ṣé wòlíì ni àwọn kan tẹ̀ ń bèrè pé wọ́n ní bí ẹ lóògùn wọn ní ìgẹ́ Juju. Àwọn sójà náà sọ̀rọ̀ torí ń gbà mò ń kọ́ àwọn sójà ní music sòun lè ń gbé bọ́là cantonment night brigade níkẹjà. Nígbà máa ń pè ní Ìkẹjà cantonment àwa la kọ́kọ́ gbé níbẹ̀ yẹn wọ́n kó wa láti second battalion Abẹ́òkúta. Now ẹ̀mí jìdẹ̀ nílùú kan mi hapun ó hapun nígbà January 15. Yes, 1966 kan nìyẹn. 66 ni méjèèjì. Nǹkan burúkú rèé o. Àti July náà. Ọjọ́ burúkú èṣùgbó mi. Àti July àti June 15 yẹn. No, January 15. Sorry, January 15, 1966. Yes, sir. Wọ́n ti bẹ̀rẹ̀ sí kọ́ àwọn army ní dance music, high life music, with good instrumentations. Wọ́n ti bẹ̀rẹ̀ sí kọ́ láti Abẹ́òkúta. Láti 1964 àwọn amúbọ̀ wá sí Ìkẹjà cantonment ní 1965. Táyà tí mò ń sọ yìí Major General kan ṣe ló wà Nàìjíríà. One Major General in the army. Ṣé Yorùbá ni àbí Hausa àbí Igbo? Aguiyi-Ironsi. Major General Aguiyi-Ironsi. Brigadier méjì ló wà ní àmì Brigadier Malari, okay, láti Borno, àti Brigadier Ademulegun, okay. Colonel méjì ló wà ní Holland, Colonel Adebayo, but the governor later, àti Colonel Pam. I want to come and go and captain, lieutenant. Not go on, got the president. Oh, young. It was a lieutenant colonel. Yes, sir, lieutenant. I started promoting. The head of state. That's what I'm saying. Okay. So I don't go in 65. Late 65. So much. You January 15 kù máa ṣẹlẹ̀ mo ti train wọn tán ní ọ̀sán Thursday. The training time was always 8 a.m. to 2 p.m. So ó wá yẹ kí Brigadier Mamalari òun fẹ́ ṣe pàtí kan nílé ẹ̀. And normally, you can sọ fún wa before that Friday. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèré ológun. So, ta fi lọ sílé níjọ́ Thursday, ta fi close ní Thursday, mo gbọ́ nkankan. Nígbà yẹn mo ń gbé number 19 Coca Street. Ní Àgùdà. Mushin. Mushin, okay. So now to sójà kan mo ń maintain yàrá kan ní Coca Street mo tún yàrá kan ní barracks. Ayé ọlọ́ba ni ẹsẹ̀. I was living like a legend, like a big man. So wọn àtàrà close ọ̀nà tí wọn sójà kan abúlé mi ní Coca Street pé àmọ́ lọ play nílé Malari ní alẹ́ Friday. There's a woman in law. Only now, God send me, and when they shall be, you'll be soldier, me, I'll not be soldier now. It was only a command, only a command, the bloody civilian. Ah, oh, do. Igbati wo sìn wọ́n agba actually èmi ò mọ trumpet to play. Okay sir. Mo láti gba one man ọmọ Calabar ni. Bassey. Ó play trumpet. Ó kọ́ wọn ní one instrument. Okay sir. Èmi kọ́ wọn ní percussion, guitar and that stuff. Àṣé so de wá gbéra lọ sí ọ̀dọ̀ Bassey ní Ìdí-Òro wọn. Àgbà lọ sọ Bassey. Bassey wá bí pé she Idowu dey go. I said the answer kwa. Idowu say you not go go. On do not do. Lori do anwa sha. Basini, if Idowu not dey go, me I not dey go. And the reason is, God love perform well. Praise sir. Torí àwọn tó kù yẹn, a tètè train wọn. But tèmi bá ti wà lórí guitar. Okay. The trumpets of God. I'm going to produce wonderful music. High-life music. And you are soldiers of university, you do not go. But go back to the whole stage. So, Basio, no. So, but don't worry, I love Brigadier Mamalariton to practice. I can't play, can't only play. But can you do? Could do, but you could do. Because why Mamalari invited us in PA, Nigba come man she, Nigbanya, Makanshi machine and Sinsha. And so the Maya, she won, what they call military tattoo. Okay. The Takondra Laraya. And you want a cultural display, music. And this culture moving around. Very good. So my Malaliti wa watch wani Abati Barracks. Who like music? Yeah. That's why he invited us. This event. Well, the music was not that like the one he had. Ni Abati Barracks. Ni Abati Barracks. Only conqueror on come along, or down out of his house. Jesus. You know, so that. So more. B. I want people and shake, I want bandit. Once you carry one, not once you could. Hell, Jesus Christ. Can you move one way? Can you move Bassey along? Very sir. Music, you are mad. I'm mad, Lord. Well, me my consolation. One day she come and see where. One come and one. I don't know what. Boy, I am a Louis Bella to disappear from bed. So many things, so many things. So, but you know what, Shelley? Ojú wọn ló ń fi wò yín láàrin àwọn sójà. So you go make us suffer when we are. It will get Juju. I can know. In the summer, we're not too cool. I take part in July. Okay, can't I cope? Tony Anthony Amadi. Only do I want. Only do Yoruba man. Oh, you don't know what will happen. You get Juju. I not get Juju. So you can see that Ọlọ́run náà ni. Ọlọ́run ló ti ṣe. Ọlọ́run ni. Ìdòwú tó jábọ́ sómi níjọ́sí. Ọlọ́run ti jẹ́ kó já sínú ogun Nigeria military coup. Bẹ̀rẹ̀ ń gbà yẹn ṣe wọ́n. Ọlọ́run tó yọ. Èmi kàn gbá wọn kàn àwọn bá tọ́ra bí káàkiri kí n mo tí kí n gbóbìnrin yẹn. I was living a carefree life. But yet. God was still there. God was still there for me. Ó mọ̀ wá ga o. Ó pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. That's why I tún pè ó yẹn ní Preserved for a Purpose. Tí gbogbo yín bá ka ìtàn military incursion tó ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ó tó méjì ó tó mẹ́ta àwọn nǹkan tí Ọlọ́run kó wọn yọ ní àárín military àti January 15 o àti July 29 coup counter coup tí wọ́n ti pa General Aguiyi-Ironsi àti Adekunle Fajuri gbogbo ẹ̀ ní bàbá ni Ọlọ́run kó wọn yọ tó yẹ pé ó so mọ́ wọn lẹ́sẹ̀ nítorí nǹkan tí àwọn fúnra wọn bá àwọn ológun ṣe nípa eré orí ìtàgé àti ìlú fáwọn ológun torí àwọn náà dàbí wọ́n ṣe ìdárayá fáwọn ológun. I was a trainer. Trainer, yes sir. Wọ́n train wọn ní music, ní dance music. Kódà ìgbà tí wọ́n ń gbé Ojúkù lọ láti Àpápá lọ sí Kano. Nígbà yẹn lọ́hùn. Lọ́hùn láti 65 wọ́n transfer Ojúkù kúrò ní Àpápá lọ sí Kano. Àná perform rẹ̀. You know, at army big events. Army elite events. Àná máa pè. Ó ga ọ́. Ìgbà mélòó lẹ ti fi etí gbọ́ ìbọn ní gbogbo àyè ǹjẹ́ tẹ́tí ẹ ti kò sínú kan tó gbé ìbọn ró tẹ́yìn náà tẹ́ mú eré àbí kò sí. Ṣé láti gbà yẹn? Láti gbà yẹn sà. Àdúrà máa gbọ́rọ̀ ìbọn ní bóyá nínú gbó ibi tí mo ti ń ṣe evangelism àti ìwẹ́ ẹ̀wọ̀n tó ń gbúrò ìbọn nígbà tí tó ń pa àwọn armed robbers. So the first armed robbers execution tó ń ṣe ní Ìbàdàn. Mo lọ wò mo gbọ́dọ̀ bọ̀ ń gbà yẹn. Ìgbà tí ń gbọ́dọ̀ bọ̀. Ìgbà tí mo tún lọ ṣe bọ́mí gbúrò bọ̀ ń gbà ń fìbọn halẹ̀ mọ́ mi ni. Nínú evangelism. Okay. A lọ sí evangelism kan. Wọ́n á gbébọn wá pàdé mi, mo dẹ̀ lead lọ. Ó ní má débi mọ́ o, má wàá wá sí Jésù mọ́ o. Tó bá débi ìbọn yìí, má yìn fún ẹ̀ wá kú sọnù. I just laughed. You just laughed. Nítorí pé kò mọ̀ nǹkan tó ń ṣe. Ṣé Yorùbá ló ń tọ́ àbí Igbo? Yorùbá ni náà. Ìfẹ́ dárúkọ ẹ̀ ẹ̀ ń pè é kúrò wẹ̀ àtọ́pọ̀lọpọ̀ yẹn mọ́ ń bá dọ̀ yìí ni òun náà ti kú sí. Ó ti bá tiẹ̀ lọ bí a ti gba sàtífíkẹ́tì ẹ̀ lọ́rùn ó sìn ó halẹ̀ mọ́ ìránṣẹ́ Ọlọ́run. Ọlọ́run lè ti dáríjì ọ́ ọjà pé Jésù ni ó ti ṣe tọ́lọ́run bá fi lè gba èmi yìí kò sẹ́ni tọ́lọ́run ò lè gbà. Tó máa sọ wọ́n yàn nìyẹn kò sẹ́ni tọ́lọ́run ò lè gbà. Tọ́lọ́run bá sì lè gba ẹni yìí. Irú èmi pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe kò sẹ́ni tọ́lọ́run ò lè gbà kò sí. Ẹ wo ká tó sọ àwọn ọ̀rọ̀ mi ibi tí ẹrù ti bà mí ìgbà tí mò ń wòwe ẹ̀ lọ àwọn ìtàn oríṣiríṣi pọ̀ nínú ìwé yìí. Ìtàn tó ń báyàn lẹ́rù but ìgbà mo dé page 8 ó ní the Reformed Ogboni Fraternity rough ó ní as my success and popularity began to soar I started making friends with people in high places in the society and government circles some of these friends influenced me to join the Reformed Ogboni Fraternity rough ironically the rough was founded by Reverend S. E. Ogunbiyi a priest in one of the Orthodox churches for reasons best known to him. The fact that it was founded by a priest explains why so many respectable and religious people in the society became members of the cause. In the early days of this inception, the moral standard of members were very high, yet this did not make it godly, because morality without the cleansing blood of Jesus Christ has no place in the kingdom of God. Besides, the standard of morality in the occult society has become very low in recent years. Usually, in order to make sure that the moral standard do not drop, the forms completed by prospective members were circulated to all the rough conclaves throughout the country to see if there will be any objection from members. This is done in order to make sure that people of dubious character do not find their ways into the court. Even at that, it did not help. Ibi tẹ́ ti sọ̀rọ̀ tẹ́rù ti bà mí nígbà tó ń ṣe initiation sí tó ń ṣe initiation níbo tó ń fojú yín rí tó ń dìyìn lójú tó ní kẹ́ máa fọwọ́ halẹ̀ kẹ́ máa tó bẹ̀rẹ̀ sí yín lọ́gbẹ́ tó ń ṣe ogbẹ̀ ìgbà tẹ́ wá lọ tó yẹ pé ìkànnù wọn tó yẹ ṣe wọ́n ṣe ní ṣe tó tún wá kú sọ́nà. Kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ báwo ló ṣe ṣẹlẹ̀ báwo lẹ ṣe gbà á torí èèyàn tó lágídí díẹ̀ náà nìyí ṣùgbọ́n ìgbà ó lẹ wò pé ẹ̀kẹ́ mi náà tẹ̀ tọ̀ wò torí ọ̀rọ̀ pọ̀ ń bí gbogbo nǹkan tẹ́ kọ́ nípa expressing. Náà nǹkan tó wá fún ni pé mo ní àwọn ọ̀rẹ́ tó pọ̀. Ẹ dìdí star gbá yẹn. Oh yes. dáadáa mo ti lọ sí lọ mo tún bá ń lọ play lóyìnbó tó máa ń pa dáadáa but wọn láwọn rẹ tó pọ̀ Christians so to say, Muslims so to say, tí ó ṣe kankan and ọ̀pọ̀lọpọ̀ wọn wà ní high places so when we can discuss wọ́n máa ń sọ àwọn èdè kan tẹ́ pé kò sáà ní fẹ́ yé mi dáadáa wọ́n mọ́ and I was so curious. Inquisitive. Àkílẹ̀ èèyàn ìkílẹ̀ ń ṣe nǹkan pa ṣùgbọ́n ṣe influence mi nìyẹn tó mo fi lọ join Reformed Ogboni Fraternity. So, àwọn ọ̀rẹ́ mi ló influence mi. Wọ́n influence yín àwọn socialite friends. Bẹ́ẹ̀ni. Wọ́n tó ṣẹlẹ̀ nìyẹn. But ìgbà tẹ́ débẹ̀ ó dàbí ẹ fi taratara gba nǹkan tó ju yín rí nígbà tí ẹ̀mí Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní bàlẹ̀ yín. Mi ní sọ bẹ́ẹ̀ mo ń lọ sí meeting wọn náà mo ń lọ sí lady and all that. Ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹlẹ̀ ìgbà tí wọ́n á gba Jésù pàdé I stopped going there. Ní 1982 ni ẹ. 82 kọ́ 1977 ni wọ́n pè yín síbẹ̀. 76, 77. I was very much around in the music world. But when this happened, we were going to Regalia and I could not dance on it. Okay. Báwo àwọn tó kù ṣe wá gbà? Some of them sọ pé màá rí repercussion náà. Wọ́n ní wẹ́ẹ́ mi lè rí repercussion náà. Lórúkọ Jésù. Lórúkọ Jésù tó mi gbà. Ó sọ pé gbogbo agbára ní ayé àti ní ọ̀run. Títọ́ mi fún un sọ. Mo ní mo dẹ̀ gba Jésù yẹn mo gba tìkútà yẹn. I was telling some Christian gathering lóṣù náà ni o. Ṣé rí ọ̀gá o kí a máa máa gba Jésù. Yes sir. Èèyàn á gba tìkútà yẹn. Èèyàn á gba tìkútà yẹn. Tí n bá kú. Ó sì dàbí ẹni wípé. Let me try to be modest. I don't pay 90% of Christians these days. Yes, sir. Wọ́n mọ ìdí ẹ̀tàn fi gba Jésù. Wọ́n mọ ìdí ẹ̀tàn fi gba ní Olúwa tó lùgbàlà. Ọkọ̀ ṣá gbà ṣá. Wọ́n kàn gbà ṣá. Okay. Ẹlòmíì nínú wọn tó ti lówó dáadáa tó ń ṣe dáadáa kankan. Ọ̀rọ̀ ayé ń bà lérò kò fẹ́ kí ọlá yẹn tọ́jú ọ̀nà kó ṣubú ó dẹ̀ gbàgbọ́ pé Jésù ló lè help òun that's why tó fi be Christian. Fún ìgbàlá ọkàn. Fún ìgbàlá ọkàn àti láti dáàbò bo àwọn nǹkan tó ní but not even so much about ìgbàlá ọkàn. Kí pé kọ́lá yìí sáà máa pa àwọn kápá ayé máa kà wọ́n go and ask them. I was saying this at our conference this month. Ìṣìkejì àwọn tó wà nínú ìṣòro. Àwọn ló pọ̀ jù sá. Àwọn ló pọ̀ jù. Ogun ayé. And that's a problem. Kọ́lọ́ gbà pé Jésù ló lè gba àwọn là. Àló lè jọ wọ́pọ̀ náà ìṣòro yẹn. Wọ́n gba Jésù nítorí pé ìgbàlọ ọkàn wọn àtàbí kán lè jèrè ìjọba ọ̀run. Now ṣe mọ̀ mo wà pẹ̀lú àwọn sójà dáadáa mo dẹ̀ bá wọn mo mix pẹ̀lú wọn àtàwọn recruit ni o àtàwọn tó ń pè ní NCO that's non-commissioned officers. Yes sir. Àmì private lance corporal sergeant dé àtàwọn ọ̀gá wọn. Mo mix pẹ̀lú wọn dáadáa Ikon no one Isaac Omojefe. Omo Isoko ni. Isoko ni Delta. I want so Ndoko. Nti the Christian. O have se ko awon kit e jade to gba after training. Wọ́n fi kàn hàn mí, it's like pendant. Okay, sir. You know, pendant yẹn. That metal, that round metal, tó wà ní pendant. Yes, sir. Wọ́n kọ orúkọ ẹ̀ síbẹ̀ àti nọ́mbà ẹ̀, wọ́n kọ síbẹ̀. Wọ́n ní wáyé tí wọ́n ní kí ni iṣẹ́ tí lè ṣe. Only a gun in the soldier. On to Tambalo Sogun, I will not if you call to the Peter Toba Power. Plain dance, you know, my low. That identify on. I was no file one, so no file one. Delay one family over no file, but all call one at the Nigerian Army number. So by the time we had the Christian master, what must you go and soldier at time? What you back pay and only go at any time. You understand now? Yes, Mister. Man, what are Christian value graduates who bear? Can not be defendant to Queen Kong. Can Lord go to the Christianity? Ogude laarin ijoba okunko ati ijoba mole. But the better thing we play. Ti won ba gba Jesu beyan. Yes sir. Jesu adabobo. Jesu fun ara adabobo. Yes, to pe o mo pe iru eyan be lo ma wulo fun. That is the seriousness of accepting Jesus. But Jesus, you sometimes ago, about 2 weeks ago, that was a devotion. Can you drop so come? I don't know the drop person, but I know there was a reason for that. Ọlọ́run ti pé ǹjẹ́ mo rántí pé àbí mo wòye pé mo ti gbé ìgbé ayé aláìgbàgbọ́ fún ọdún 43. 43 years kí n tó mọ Jésù, kí n tó gba salvation, kí n tó ní ìgbàlà. Ó wá ní ǹjẹ́ mo tún mọ̀ pé mo ti wá lo the same 43 years now as a Christian. It's got to me. I'm only then Olúwa. Àkókò tí ma lò nínú ti Jésù. Ó láti ju àkókò tí mo lò gẹ́gẹ́ bí aláìgbàgbọ́. It's just like a discussion with God. Mi ro po ye dada nkan tó yé mi pé Ọlọ́run pé àkíyèsí sí ìgbé ayé ní ìgbà tí tara àti ní ìgbà tí ẹ̀mí báyìí pé ǹjẹ́ ó yé yín pé a ti fi nǹkan báyìí di fún ẹ ó ti lò báyìí rí oyè ọdún yẹn náà a dẹ̀ jẹ́ kó dínkù a tún fún ẹ. Okay, tó wá jẹ́ bí Ọlọ́run ìtí máa lò nú ẹ̀mí ó láti ju ìtí wọn lò nú ara lọ. That is Christianity. The faith. Faith. In faith, ati ihaten wa kosi Ọlọ́run. So pe anu Christian se mi, anu won se mi. Anu Christian se yin. Bẹ́ẹ̀ ni sir. Torí pé pàápàá àwọn ministers. Our ministers of God. Àwa minister come. Okay, àwa minister. Ministers. Myself included. A máa ń rò wípé káwàásù ṣe rí ká wàásù lórí pẹpẹ ó dàbí 30% of the ministry. Iṣẹ́ ìránṣẹ́ jù yẹn lọ. Iṣẹ́ ìránṣẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ó jù wàásù lọ. Ó jù wàásù lọ. But ààrí bẹ́ẹ̀. And láti, how do I put it? Ṣebí ká tẹra mọ́ dàbí ká wá Ọlọ́run ní ọ̀nà tí ó tọ́ àbí ká wá sí. Lọ́nà tó tọ́ or I'm looking for the right word. To be more intimate with God. To be more intimate with God. When we are more intimate with God, Ọlọ́run máa ma bá wa sọ àwọn ìjìnlẹ̀ kan. Àwọn nǹkan yẹn ó wà nínú ìwé. Àwọn nǹkan yẹn wà nínú ìwé yìí báyìí. Àwọn nǹkan ìjìnlẹ̀. Is that not preaching? Yeah. Nǹkan kékeré ni inú iṣẹ́ ìránṣẹ́. Nǹkan kékeré? Ní ìwàásù. Nǹkan mi tún wà. Tó ju ìwàásù lọ. Bẹ́ẹ̀ni. Ẹ wo ọ̀rọ̀ yín ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ó máa bà wọ́n lẹ́rù díẹ̀ because ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn mẹ́ta mo fẹ́ béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí àgbàlagbà nínú ìjọ ńlá tí gbogbo á mọ̀ wọ́n ní èèyàn kan o ó ń gbé iṣẹ́ Ọlọ́run lárugẹ ó fi owó gbé iṣẹ́ Ọlọ́run lárugẹ ó fi ipò ẹ̀ ó fi gbé iṣẹ́ Ọlọ́run lárugẹ pàápàá jùlọ ó tẹ̀ tó ń sanwó fún àwọn kwaya ó tún yá wọn lọ́ fẹ́ ra ilẹ̀ wọ́n fẹ́ kọ́ ilé ó tún gbówó lẹ̀ ó tún yá wọn lọ́ fẹ́ yá owó láti ṣe nǹkan ńlá ó tún gbówó lẹ̀ òun dẹ̀ rèé ó ní bank ilé ìfowópamọ́sí wọ́n léèyàn yẹn wá kú bóyá ó kú pẹ̀lú ọmọ àti ìyàwó nínú plane crash nínú helicopter ká má fọ̀rọ̀ gùn ó kú kò ju bí ọ̀sẹ̀ méjì ìyá olùṣọ́àgùtàn wá ń ṣe ayẹyẹ ńlá olórin tí ìyá olùṣọ́àgùtàn yẹn wá pé wá jẹ́ olórin ayé láti máa kọrin àwọn yẹn wá sọ pé gẹ́gẹ́ bí kìrìsìtẹ́nì tí ọmọ ìjọ tó wúlò tó bẹ́ẹ̀ tó dẹ̀ kú kó jìjì pẹ̀lú ìyàwó àtọmọ ǹjẹ́ kò dáa kí ìyá olùṣọ́àgùtàn tó ń ṣayẹyẹ ọjọ́ ìbí kò ra mọ ọjọ́ ìbí ẹ kó sun. mo ṣe ń gbọ́ ètò ìsọ ìgbọ̀n gbọ́. ló ṣẹlẹ̀. mo gbọ́ pé wíìgbì kú. yeah no plane crash but chọ́ọ̀chì tán ló ń lọ. bàbá ẹ̀ gan-an bàbá ẹ̀ ṣingo wíìgbì ọ̀rẹ́ mi ni. chọ́ọ̀chì ẹ̀ náà làwọn náà lọ. chọ́ọ̀chì ẹ̀ náà làwọn náà lọ. èsì nǹkan táwọn èèyàn tẹ̀ ń sọ ń sìn àti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn fámìlì gan bínú pé kí parish yẹn kán má lọ́wọ́ sí ìsìnkú ọmọ nítorí wípé wọ́n fi ìfẹ́ tí ó yẹ hàn wípé ọmọ wọn kú wọ́n ní ìyàwó olùṣọ́àgùtàn yẹn wá ṣayẹyẹ ọjọ́ ìbí ọjọ́ ìbí tààrà ẹ̀ ó wá ṣe ní ọ̀nà tó ní agbára tó pọ̀ olórin ayé ló wá pè wá síbẹ̀ kì í ṣe olórin ẹ̀mí wọ́n wá kọrin lọ́kọ̀ Agbábọ́là wọ́n ṣe kọrin tí gbogbo èèyàn wá wò bíà ẹni tí ọmọ ìjọ ẹ̀ṣẹ̀ kú ǹjẹ́ kò dá kí ìyàwó olùṣọ́àgùtàn kó rọra kó tẹ̀ sọ pé mi ò tẹ̀ ṣe léyìí mọ́ ká fi dárò ìdílé ọmọ ìjọ. èmi ò gbọ́ rí nǹkan tó ń sọ ẹnu mo ti ń gbọ́. bẹ́ẹ̀ ni sà. mo máa wò lọ́nà méjì.